lè yé a. Àkókò, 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 àkókò ọ̀rọ̀ náà mà ti dé o. Ará ilé èrò ọ̀nà tètè máa bọ̀, wá gbọ́rọ̀ ìyè kó lè yé. Everything called recession will never be your portion in the name of Jesus. Àkókò, àkókò, àkókò ọ̀rọ̀ náà mà ti dé o. Ará ilé èrò Monday, you are a liar. I will pull you down. Shall be well with you. Á dára fún yín. Àkókò, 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 àkókò ọ̀rọ̀ náà mà ti dé o. Ará ilé. Mo rí rẹ̀ gbà o. àsálẹ̀ agbára jíǹde àsálẹ̀ agbára jíǹde agbára tó ti Jésù Olúwa dìde nínú òkú tójú ti eléni ní àtolùfisùn ó fẹ́ jí ohun rere gbogbo tó ń tò gbé àtẹ̀yí tó ti kú dìde láyé tiẹ̀ náà lásálẹ̀ agbára jíǹde ọjọ́ Friday kejì lóṣooṣù nípàdé ìṣòru ńlá yìí ń wáyé àsálẹ̀ agbára jíǹde ọjọ́ Friday tó ń bọ̀ yìí ni o ní the World Bible Church 1 Ganiyu Murana Close Ajẹ́lógo my 12 Ketu nílùú Èkó láago 10 alẹ́ dìdájí Prophet J.B. Kúmọlúyì fẹ́ fagbára jíǹde Jésù pàṣẹ fún iṣẹ́ tó ń tò gbé àtòwò tí ò lọ déédéé àti gbéyàwó tó yadi tí ò léso ìdílé tó ń dàrú àti gbogbo ọmọ ológo táráyé ti dógògò lé láti gba agbára àjíǹde àkọ́tún fún ìṣeré àti ìsọdọ̀tun láyé gbogbo ènìyàn ẹ jẹ́ àpàdé lọ́jọ́ Friday tó ń bọ̀ yìí ní the World Bible Church 1 Ganiyu Murana Close Ajẹ́lógo my 12 Ketu nílùú Èkó Prophet J.B. Kúmọlúyì lolúwa máa lò láti sọ ire ayé rẹ jí padà lórúkọ Jésù gbogbo ènìyàn ẹ máa bọ̀ fún ìwádìí 08036297770 tàbí 08056559500 Jésù Kristi lọ́lúwa. Immortal and invisible God, we thank you àìkú àìrí Ọlọ́run adúpẹ́ because you are already in our midst. torí ẹ ti wà láàrin wa. Thank you what you have been doing in our life. ẹ ṣe fún tẹ́ ẹ ṣe láyé wa. We also want to thank you for what you are going to do today. a tún dúpẹ́ fún tẹ́ ẹ ṣe lónìí. Be thou exalted in the name of Jesus. ẹ di àyìn lógo lórúkọ Jésù. As we are about to eat manna from heaven, bí a ti fẹ́ bẹ̀rẹ̀ sí jẹ mánà láti ọ̀run wá. Holy Spirit, ẹ̀mí mímọ́ descend in another form. ẹ sọ̀kalẹ̀ ní àrà ọ̀tọ̀. Give us spiritual understanding of kí ẹ the sì word. ṣí wa ní òye ti ẹ̀mí inú ọ̀rọ̀ náà. Thank you, Father. ẹ ṣé bàbá. If there's any evil spirit in our midst today, tá a bá rí ẹ̀mí òkùnkùn kan láàrin wa lónìí. every uninvited spirit, gbogbo ẹ̀mí tá ò pè. let them be consumed with Holy Ghost fire. kí iná ẹ̀mí mímọ́ kó bẹ̀rẹ̀ sí jó wọn. Let them be consumed with Holy Ghost fire. iná ẹ̀mí mímọ́ kó máa jó wọn. Holy Spirit, ẹ̀mí mímọ́ speak to us in another dimension. bá wa sọ̀rọ̀ ní àrà ọ̀tọ̀. Thank you, Father. ẹ ṣé bàbá. For in Jesus' wonderful name, I pray. ní orúkọ Jésù ìyanu ni mo gbàdúrà. Let's be seated. ẹ jẹ́ kí a jókòó. Lord, olúwa àwọn olúwa invisible God, àìrí Ọlọ́run unchallengeable God, Ọlọ́run tá ò lè pè níjà appeared. ó yọ wẹ́rẹ́. Lazarus, Lásárù who tied you down? ta ló dè ọmọ bẹ̀ yẹn. Where are the part of your body that have been taken away? àwọn àgọ́ ara rẹ̀ tá ti pín mọ́wọ́ dà. All the witch and witchcraft, gbogbo sọ àtàjẹ́ they were shivering. jìnnìjìnnì bá They were wọn. shivering. jìnnìjìnnì bá wọn. They quickly dropped down. kálukú wá fi tiẹ̀ lẹ̀. My own is harm. apá lè mí mú o. Him. Drop it down. ẹgbàpá rẹ̀. The person that carried the head, ẹni tó gbé orí lọ. drop kí it. a mọ́sá ó gbórí jù lẹ̀. Because the authority that supersedes any authority has come. nítorí àṣẹ tó ju àṣẹ lọ ti dé. They began to drop it. wọ́n dájọ́ They padà. began to drop it. One One dájọ́ after the padà. other. ní ìkọ̀kọ̀ èjèèjì. And everything came together. ohun gbogbo sì parapọ̀. The body of Lazarus was reformed. àgọ́ ara Lásárù àwa tún dá. Was reformed. a tún dá lọ́tún. Lazarus, Lazarus. comfort. jáde wá báyìí. The visitation came directly from heaven. ìbẹ̀wò sọ̀kalẹ̀ tààrà láti ọ̀run. All the evildoers, gbogbo àwọn oníṣẹ́ ìkà. they all ran away kálukú mẹ́rẹ́gẹ́. because visitation has already come. nítorí pé ìbẹ̀wò ti dé. Lazarus, Lásárù comfort. jáde wá. And he who had died came out bound.
bẹ́ẹ̀ ni ẹni tó ti kú náà sì jáde wá. You know, they bound him. A ti fi aṣọ They òkú bound wé his hand tọwọ́ and foot tẹsẹ̀ with grave cloth. àti ọ̀já ìsìnkú. Now look at me. Ẹ wò mí o. His hand was bound. Wọ́n ti so ọwọ́ rẹ̀ pọ̀. Bound. Wọ́n ti dì í. And the leg Bẹ́ẹ̀ was ni tied. ẹsẹ̀ rẹ̀ wọ́n ti dì í. That's number 2. Ìkejì nìyẹn. Number 3. Ìkẹta. Then with grave cloth. He was covered with grave cloth. Wọ́n wá fi aṣọ tá a fi sin òkú wọ́n fi dì í. Tied. Wọ́n dì í. Tied. Lọ́wọ́ lẹ́sẹ̀. The third one. Ìkẹta. They use cloth Wọ́n wá lo To cover aṣọ gèlè wọ́n fi wá bojú rẹ̀. to cover him. Wọ́n fi bojú rẹ̀. Hallelujah. Hallelujah. Number 4. Ìkẹrin. His face was wrapped with a cloth. Bẹ́ẹ̀ ni a sì fi gèlè dì í lójú. That is how they normally bury people in those days. Bí a ti máa ń sin òkú lọ́dọ̀ wọn nígbà náà nìyẹn. They tie his face. Wọ́n dì í lé ojú. Yeah. Wrapped with a cloth. A fi aṣọ gbà á. Now, Jesus now stood by faith. Jésù dúró nínú ìgbàgbọ́ rẹ̀. Yeah. I'm commanding you right now. Mò ń pa aláṣẹ fún ọ báyìí. You those who tied him down. Pẹ̀lú gbogbo àwọn tó ti dì í lọ́wọ́ lẹ́sẹ̀. Those who wrapped his leg. Àwọn ẹni tó dì í Those who lẹ́sẹ̀. tied his hands. Àwọn tó dì í lé ọwọ́. Now listen to the word of Ẹ God. wá gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run báyìí. Listen to the most high God. Ẹ tẹ́tí sí ọ̀gá ògo jùlọ. You are the Lord, most high Ìwọ God. lọ́lọ́run ọ̀gá ògo jùlọ. I magnify your Mo name. gbé orúkọ rẹ ga. You are the Lord, Ìwọ ni Olúwa. who cannot be manipulated. Tá ò lè ṣe àyídáyidà sí. You cannot manipulate God. A ò lè ṣe àyídáyidà sí. Look at what he said. Ẹ wá gbọ́ ohun tó sọ. Come here. Loose him. Ó yá ìwọ ẹ wá máa bọ́ síbí. Ẹ tú u. Loose him. That's the first thing. Àní kẹ́ tú ohun àkọ́kọ́ rèé. Loose him. Ẹ tú u. And he was loosed. Bẹ́ẹ̀ ni a tú sílẹ̀. Number 2. Ìkejì. Let him go. Ẹ wá jẹ́ kí ó máa lọ. Free of charge. Kó máa lọ lọ́fẹ̀ẹ́. Oh, I prophesy to someone's life. Mo this wá morning. sọ àsọtẹ́lẹ̀ sínú ayé ẹnìkan lówùrọ̀. Wherever the people of the world tied you, Àní níbi tí àwọn ẹni ìkà ayé dì ọ́ mọ́. the evildoers, Àwọn ẹni ibi ayé. where they use death cloth to tie you, Tó ti fi aṣọ ìsìnkú tó ti fi dì ọ́. I stand as a man of God Èmi dúró bí and I'm ènìyàn saying Ọlọ́run. it authoritatively. Mo wá sọ pẹ̀lú àṣẹ. Be loose. Di ẹni ìtúsílẹ̀. And let him go. Ẹ jẹ́ kí ó máa lọ. And that is how Lazarus went away Bí Lásárù ṣe padà sílérè with peace. pẹ̀lú àlàáfíà. With peace. Pẹ̀lú àlàáfíà. This morning, Ní òwúrọ̀ yìí. I prophesy to your life. Mo sọ àsọtẹ́lẹ̀ sínú ayé rẹ̀. You will go home with peace. With peace. Wàá padà sílé rẹ ní àlàáfíà. What is divine visitation? Kí ni à ń pè ní ìbẹ̀wò látòkè wá? Divine visitation is an intervention that beyond human understanding to rescue a particular situation or person. Ìbẹ̀wò àtòkè wá ni à ń pè ní ìṣẹ̀lẹ̀ tó kọjá òye ènìyàn tó ń ṣẹlẹ̀ kí a bá lè gba ẹnìkan kúrò nínú wàhálà rẹ̀. Look at what happened to Lazarus. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ sí Lásárù yìí. Beyond woman's imagination. Ó kọjá òye ènìyàn. Lazarus, Lásárù comfort. jáde wá. And happened just like that. Ó sì ṣẹlẹ̀ bẹ́ẹ̀ gẹ́gẹ́. What is divine visitation, sir? Kí ni à ń pè ní ìbẹ̀wò And I àtòkè wrote wá? down here, I said, divine visitation is a situation that doesn't need human committee for consultation before manifestation. Ìbẹ̀wò àtòkè wá ni ohun tó jẹ́ wípé ó ṣẹlẹ̀
láìpẹ́ ìgbìmọ̀ ènìyàn wípé ẹ wá parapọ̀ tí ó sì mú àṣeyọrí ìfarahàn jáde wá. Jesus did not call any committee. Jésù ò pe ìgbìmọ̀ ènìyàn kan jọ. He did not ask them any question. Bẹ́ẹ̀ ni kò bí wọ́n ní ìbéèrè kankan. He did not consult any medical doctor. Kò lọ béèrè wípé kí ló ṣẹlẹ̀ lọ́dọ̀ dókítà. Medical doctor. Kò béèrè nǹkan kan lọ́wọ́ Because dókítà. he himself is a doctor. Torí pé òun gangan ni oníṣègùn náà. A great physician. Oníṣègùn ńlá náà. I am that I am. Èmi ni tí ń jẹ́ èmi. The unchangeable changer. Àyípadà tó ń ṣàyípadà. Omnipresent. Ẹni tó ń bẹ níbi gbogbo. Omniscience. Ẹni tó mọ ohun gbogbo. Oh God. Begin to wave your hands. Bẹ̀rẹ̀ sí ju ọwọ́ rẹ sí Begin to bẹ́ẹ̀. wave your hands. Bẹ̀rẹ̀ sí ju ọwọ́ rẹ sí bẹ́ẹ̀. Hallelujah. Hallelujah. When God is ready Tí Ọlọ́run to bá ti fight your ṣetán battle, láti já ìjà rẹ. hands down. Ẹja kọ́wọ́ If sílẹ̀. God is ready to fight your battle, Bí Ọlọ́run bá ṣetán láti gbè ọ́ níjà. He doesn't need any committee. Kò nílò ìgbìmọ̀ ènìyàn. If God is ready to lift you up Bí Ọlọ́run bá ṣetán àti gbé ọ ga. in any situation that He finds you, Nínú ipòkípò tó lè bára rẹ. He doesn't need any committee. Ọlọ́run ò nílò ìgbìmọ̀ ẹ̀dá He kan. will just do it miraculously. A ṣe ní ọ̀nà ìyanu ni. There are some people today, Ọ̀pọ̀ ènìyàn lónìí. even in your working place, Níbi iṣẹ́ rẹ gan pẹ̀lú. if they want to elevate you, Bóyá wọ́n fẹ́ gbé ọ ga. they will call all the executives. Wọ́n á pe àwọn adarí Go iléeṣẹ́. and bring the file of Mr. John. Ẹ lọ gbé ìwé àkọsílẹ̀ ti How ọ̀gbẹ́ni long John has wá. he been working here? Ó ti tó gbà àwọn tó ti ń ṣiṣẹ́ níbí. Oh, about 10 years ago. Ó mà ti tọ́dún mẹ́wàá. Is he qualified to be elevated? Ìjọ tiẹ̀ ti yẹ ní ẹni tá a gbé ga bí. Does he have any criminal record? Ìjọ ó ní nǹkan arúfin lọ́wọ́ bí. Has he done something very bad in the Àbó ti company? ṣe nǹkan kan tí ò dá nílé iṣẹ́ yìí. They begin to meditate. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní ṣàṣàrò. They will discuss extensively about your matter. Wọ́n á sọ̀rọ̀ nípa rẹ gidi gan. They can even be on it for 1 week Ó lè gbà wọ́n lọ́sẹ̀ kan gbáko before you can be elevated. kó tó di wípé ó dẹni ìgbéga. Now Jesus Ṣùgbọ́n ti Jésù yìí of Nazareth, ti Násárẹ́tì. divine visitation doesn't need all that. Ìbẹ̀wò àtòkèwá tirẹ̀ kò nílò àwọn ìgbìmọ̀ wọ̀nyí. He has nothing to do with your education. Kò ní ṣe gan pẹ̀lú ẹ̀kọ́ rẹ. He has nothing to do with your personality. Kò tiẹ̀ ní ṣe pẹ̀lú bó ṣe rí nílùú. Divine visitation will just come Ìbẹ̀wò àtòkèwá kàn tọ́ wá náà ni to lift you up, láti gbé ọ sókè. to solve unsolvable problems. Láti yanjú àwọn òkè ìṣòro ńláńlá. The problem that has become paramount in your life, Àwọn ìṣòro tó ti di bárakú He fún will ọ. just put an end to it. Àákàn fòpin sí náà ni. Divine visitation always work miraculously. Ìbẹ̀wò àtòkèwá á máa ṣẹlẹ̀ tìyanu. Number 3, Ìkẹta. divine visitation is a supernatural visit that is full of blessing and brings solution to an age-long problem. Ìbẹ̀wò àtòkèwá ó jẹ́ ọwọ́ agbára tó dé báni lálejò tó mú ìbùkún wá sórí ayé ẹni tó sì fún èèyàn ní ọ̀nà àbáyọ sí ìṣòro ọjọ́ pípẹ́. Divine visitation. Ìbẹ̀wò àtòkèwá. I told you the story of my life. Mo ti sọ fún yín nípa ìtàn ayé mi. I don't go to church. Mi ì lọ sí ṣọ́ọ̀ṣì. It's just once in a year. Tí bá tiẹ̀ máa lọ ẹ̀ẹ̀kan lọ́dún ni. On the December 31st. Ní ọjọ́ tó parí ọdún gangan. And we entered the church at exactly 11:45. Kí n tó sì wọnú ṣọ́ọ̀ṣì, á tó bí aago 12 kù ìṣẹ́jú 15. Because I just be looking at the pastor. What are they saying? What kind of preaching is this? Too much. Màá kàn máa wọ àwọn olùṣàgùntàn bó ṣe wá sí pé irú ọ̀rọ̀ olè yẹn sọ tó sọ báyìí ó ti pọ̀ jù. But the word will just be coming out. Ọ̀rọ̀ á kàn máa jáde lẹ́nu wọn náà ní ṣáá. They used to talk. Àwọn èèyàn ti ń rojọ́ jù. All these pastors, they are parrot. Àwọn olùṣàgùntàn yìí odídẹrẹ́ ni wọ́n. Parrot. Ìbákà. They talk anyhow. Wọ́n ti ń rojọ́ jù. Chọ́chọ́chọ́. And they jump. Wọ́n á tún máa fò, wọ́n máa What tọ́. happened to them? Kí ló ń ṣe wọ́n gan? So I don't go to church. Torí náà mi ì lọ ṣọ́ọ̀ṣì. On the 31st, Ní ọjọ́ tó parí ọdún gan. when they shout, Happy New Year. Tán bá ti ń ké Happy New Year. Till next year Ó again. tún dààmú ọdún kan tó tún rí mi. But when the man of power, Nígbà tí ọkùnrin alágbára yìí dé. I don't even know that the man is watching me. Èmi gan ò tiẹ̀ mọ̀ wípé ó lúgọ tó ń wò mí. This boy, Ìwọ ọmọkùnrin. I will
grab you one màá day. sì ra ọmú lọ́jọ́ kan. And you know that I am God. wàá wá dàmọ̀ wípé èmi ni That ọlọ́run. my power changeth not. pé agbára mi kò yí padà. The day I receive, visitation, ní ọjọ́ tí mo gba ìbẹ̀wò rẹ̀ my life changed. ayé mi gba ìyípadà. No more smoking. mi ò mu sìgá mọ́. I don't carry all this masquerade mi ò bá anymore. wọn gbé eégún ẹ̀yọ̀ mọ́. Visitation will just come. ìbẹ̀wò àkàndé bá ènìyàn. Even visitation is under mercy. ìbẹ̀wò àtòkè wáyé ó máa bá àánú rìn ni. Two of them works together. àwọn méjèèjì alábàárìn ni wọ́n. They work together. alájọrìn ni wọ́n. The mercy will support visitation. àánú òun lá fa ìbẹ̀wò wá. Mercy will form a ground. àánú á mú ẹsẹ̀ rẹ̀ dúró báyìí. Form ground. á fún ní ìpìlẹ̀. Then visitation will land on it. ìbẹ̀wò á wá sọ̀kalẹ̀ lórí àánú. And it won't be able to fall. kò wá ní lè yẹ ẹsẹ̀. God did not look at me, all the sin that I've committed. àṣé ọlọ́run ò tiẹ̀ wo gbọ́ ẹ̀ṣẹ̀ tí mo ti ṣẹ̀ sẹ́yìn. I've committed a lot of atrocities. torí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ṣẹ̀ ni mo But ti dá. the mercy is already on ground for me. àánú sì ti dúró dè mí. The visitation was just coming from bẹ́ẹ̀ heaven ni ìbẹ̀wò àtòkè wá sì sọ̀kalẹ̀ and pẹ̀lú rẹ̀. grabbed me. ó sì rá mi mú. Look at what I'm doing today. ẹ wá wo tí mò ń gbé ṣe lónìí. I still give glory to God mo sì máa ń fi ògo for the fún ọlọ́run. life of our late father, T.O. Obadari. fún ìgbésí ayé tí bàbá wa tó ti sùn bàbá wa tí ọba dáre gbé. May his soul rest in perfect peace. kí ọkàn wọn kó sì máa sinmi nínú olúwa. Look at what the man did. ẹ wo ohun tí bàbá yìí He ṣe. preached the gospel of our Lord Jesus ó Christ. wàásù ìrere kristi And it jésù. changed my life. ó sì yí ayé mi padà. Divine visitation. ìbẹ̀wò àtòkè wá. Not that I'm reading Bible. I don't know Bible. I don't go to church. ìgbà yẹn mi ò ń lọ ṣọ́ọ̀ṣì mi ká Don't concern bíbélì. me about church. kí ló kàn mí pẹ̀lú ṣọ́ọ̀ṣì. Don't have anything to do with church. kò sí tó kàn mí pẹ̀lú ṣọ́ọ̀ṣì. See what visitation did. ẹ wá wo ohun tí ìbẹ̀wò àtòkè wá ṣe. Oh, to bring blessing, a máa mú ìbùkún wá. solution àti ọ̀nà àbáyọ. to an age-long problem. sí àwọn ìṣòro ọjọ́ pípẹ́. Now, what divine visitation can do? ohun tí ìbẹ̀wò àtòkè wá tó tún máa ń ṣe. It can do so many things. ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló lè ṣe. Divine visitation has the power to turn a situation of impossibility to possibility. ìbẹ̀wò àtòkè wá ní agbára láti yí ohun tí kò ṣeé ṣe kó sì sọ di ó ṣeé ṣe. Impossibility to possibility. kò ṣeé ṣe awádìí ó ti ṣeé ṣe. People will tell you that this thing is not possible. ṣé làwọn èèyàn aṣọ máa sọ fún ẹ pé eléyìí ò ṣeé ṣe mọ́. Go and visit herbalist. wọ́n á ní o lọ tọ̀ Go babaláwo lọ and do this. lọ ṣètò ọ̀hún Go and consult oracle. lọ bá lọ́wọ́ ọ̀pẹ̀lẹ̀ Oh, go and visit witch and witchcraft. lọ bá àwọn oṣù àti àjẹ́ Go to T junction. tàbí kó lọ ìkóríta mẹ́ta kan Go to T junction lọ ìkóríta mẹ́ta kan just for your deliverance. fún ìtúsílẹ̀ rẹ. People will be advising you here and there. ìmọ̀ràn ènìyàn lọ́nàkọ́nà rèé. Divine visitation ṣùgbọ́n ìbẹ̀wò àtòkè will turn impossibility to possibility. a máa mú kò ṣeé ṣe kó di ó ṣeé ṣe. Impossibility kò ṣeé ṣe. can be possible through Jesus, our Savior. adẹ̀dí ó ṣeé ṣe nípasẹ̀ jésù olùgbàlà wa. Impossibility kò ṣeé ṣe. can be possible Yóò di through ṣíṣe ṣe. Jesus, our Savior. nípasẹ̀ jésù olùgbàlà wa. Because it is mostly spiritual than human. nítorí pé ó ta gbòǹgbò sínú ti ẹ̀mí ju nípa tara lọ. Divine visitation usually comes with the touch of heaven. Touch of heaven. ìbẹ̀wò àtòkè wá a máa dé bá ní pẹ̀lú ìfọwọ́kan tọ̀run ni. Yes, from heaven. ọ̀fọwọ́kan tọ̀run ni. Like the testimony I just share with you right now. gẹ́gẹ́ bí ẹ̀rí tí mo bá wa sọ láìpẹ́ yìí. It brings solution to an age-long problem. òun a sì máa mú ọ̀nà àbáyọ wá fún ìṣòro ọjọ́ tó ti pẹ́. Divine visitation can turn curses into blessing. bẹ́ẹ̀ ni ìbẹ̀wò àtòkè wá a máa sọ ègún di ìbùkún. Remember that Reuben was cursed
by his father. rántí pé rúbẹ́nì ó forí gba ègún láti ẹnu bàbá rẹ̀. Because he had intercourse with his father's wife. nítorí ó bá àkété bàbá rẹ̀ jẹ́ nítorí pé ó bá ìyàwó bàbá rẹ̀ And lájọṣe. his father said, bàbá rẹ̀ wá wípé "Oh, my son, ìwọ ọmọ yìí my son, ìwọ ọmọ mi yìí my son." ìwọ ọmọ mi. Well, it's okay. Oh. ó dáa náà The way I'm looking at you, sórí mo ṣe ń wò ó yìí the way I'm looking at you, bí mo ṣe ń wò ó yìí it will not be well with you. kò lè dáa fún ọ o. You will labor in vain. ṣé ni wàá máa ṣe ṣáá. You will not make it. ó ní kò ní ta á mú. And God raised a man of God ọlọ́run wá gbé ìránṣẹ́ ọlọ́run kan to dìde wipe away that curses láti yí ègún náà kúrò lórí rẹ̀. and turn to blessing. ó sì sọ ọ́ di ìbùkún fún un. Let me tell you one thing. jẹ́ ń sọ nǹkan fún ọ. Divine visitation ìbẹ̀wò àtòkè wà. does not, even though if you are a sinner, tó bá tẹ̀ jẹ́ ẹlẹ́ṣẹ̀. divine visitation, once it's coming like this, bí ìbẹ̀wò àtòkè á bá ti ń bọ̀. it will come with full force á wá pẹ̀lú ọwọ́ agbára to turn your life around. láti yí ayé rẹ padà sí rere. Divine visitation can bring transformation into your life. ìbẹ̀wò àtòkè wá ó lè mú àyípadà rere bá ayé rẹ. That is what it can do. àwọn ohun tí ó lè ṣe nìwọ̀nyí. Hallelujah. hallelujah Hallelujah. hallelujah. Are you still with me? ṣẹ́ẹ̀sì ń bá mi lọ. Are you still with me? ṣẹ́ẹ̀sì wà pẹ̀lú mi. Then, divine visitation. ìbẹ̀wò àtòkè wá. Another one happened in the Bible. òmíràn tó ṣẹlẹ̀ nínú bíbélì. The case study of Jairus' daughter. èyí tó jẹ́ ìtàn ti ọmọbìnrin Jáírù. Hallelujah. hallelujah. That is Matthew 9:18-26. Just write it down and close your Bible. nínú ìwé Matthew orí kẹsàn-án ẹsẹ̀ kejìdínlógún ló ti bẹ̀rẹ̀ ẹ kọ sílẹ̀ kẹ́sì parí bẹ́ẹ̀lì dé. And now, listen attentively. kí ẹ wá tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́. While Jesus was still speaking, some nígbà tí people came from the house of Jairus. bí ó ti sọ wọn kan wọ̀nyí fún wọn kíyèsí àwọn èèyàn kan tọ̀ wá láti ilé Jáírù. He was the synagogue ruler. ó jẹ́ alákòóso ní sínágọ́gù. Synagogue ruler. ó jẹ́ alákòóso. He's in a very good position. ó jẹ́ ẹni tó wà ní ipò tí ó ní He has agbára. a very good personality. ó jẹ́ ẹni tó dúró re láwùjọ. They said, "Your daughter is dead." àwọn èèyàn wọ̀nyẹn wá wí fún pé ọmọ rẹ̀ kú. Hello, sir. For your information, kó dé tí ìgbọ́ rẹ̀ ọ̀gá your daughter ọmọbìnrin rẹ̀ is dead. ó ti kú o. I stand as a man of God. mo wá dúró bí ènìyàn Ọlọ́run. This year, ní ọdún yìí you will not receive the letter of sorrow in the name of Jesus. o ò ní gba ìwé ọ̀fọ̀ lórúkọ Jésù. Bad news, ìròyìn ìbànújẹ́. bad information. ìròyìn You ìbànújẹ́. will not receive it this year in Jesus' name. kò ní tẹ̀ ọ́ lọ́wọ́ lórúkọ Jésù. Hallelujah. hallelujah. mo ríre gbà o. àsálẹ̀ agbára jíǹde àsálẹ̀ agbára jíǹde agbára tó ti Jésù Olúwa dìde nínú òkú tójú ti eléni ní àtolùfisùn ó fẹ́ jí ohun rere gbogbo tó ń tó gbé àtèyí tó ti kú dìde láyé tiẹ̀ náà lásálẹ̀ agbára jíǹde ọjọ́ Friday kejì lóṣooṣù nípàdé ìṣòru ńlá yìí ń wáyé àsálẹ̀ agbára jíǹde ọjọ́ Friday tó ń bọ̀ yìí ni o ní the World Bible Church 1 Ganiyu Murana Close Ajẹ́lógo my 12 Ketu nílùú Èkó láago 10 alẹ́ dìdájí Prophet J.B. Kúmọlúyì fẹ́ fagbára jíǹde Jésù pàṣẹ fún iṣẹ́ tó ń tó gbé àtòwò tí ò lọ déédéé àti gbéyàwó tó yadi tí ò léso ìdílé tó ń dàrú àti gbogbo ọmọ ológo táráyé ti dógògò lé láti gba agbára àjíǹde àkọ́tún fún ìṣeré àti ìsọdọ̀tun láyé gbogbo ènìyàn ẹ jẹ́ àpàdé lọ́jọ́ Friday tó ń bọ̀ yìí ní the World Bible Church 1 Ganiyu Murana Close Ajẹ́lógo my 12 Ketu nílùú Èkó Prophet J.B. Kúmọlúyì lolúwa máa lò láti sọ ire ayé rẹ jí padà lórúkọ Jésù gbogbo ènìyàn ẹ máa bọ̀ fún ìwádìí 08036297770 tàbí 08056559500 Jésù Kristi lọ́lúwa.